Eti mai va no yere Etiosa TV obokan o Humphrey Gnosa obokan o obokan o Etiosa TV koyo ahemegbe o ahemegbe le kovu on mo saloboa o pe mi ore de na ni mo Eti mai va no yere edode ba arhe vanokaro wa abokan o Anoet Beach abokan o ko egbe me ti mai Constance Abusawan abokan o ko egbe me Ibota wa abokan wa ene yere wa abokan o abo ya do yere wa ga okun o ati ebo bagbe e na mai de na ti ya na ni ala de ga ogie soto o ati ebo bagbe akoyo
Anyone in Rowa, what the more, why ne or ye to Tava? I didn't know ye to Tava, or Bokiao. The 2 were here, or Bokiao, Yari. I'm more cool than Tiabo by Bill. When we had the Bobo no, Oghe. Been on Popo. Who's a Lananton? Pay yourself, yeah. I'm looking what you by Bill. The Wafon. Adohia, wa better there. I will go to Adohia. The 2 were here, wa better there. Wabo, we are Wabavan, Wabota. It will be 20 cool. You eat to have it, man. Uzolana, Oghe, have no. We are booking a data. Era yafe, Wabe, a data. Era yafe, Biba, era do. Wabe, data. Welcome everyone to our program of today. It's the whole of this week, Monday to Friday, very special because of our Father's Day, which we celebrated yesterday. So we are honoring all our fathers during this week, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Come at this time, we honor our fathers. Yes, either here, Wabe Derao. We shall now pray to start. Saluba don't care the ne. Makwenwe marowe wo sadobwa. Wo die dagwana nyima. Wo yima. Apawe mamu yo uwese. Una timan la ukpo don kokon. Don't serve banagbon uwese. Uri ni man na ogo danoge. Eja memi mayo. Mare docteur do wan. Maya di ogo na we ha na kiyan asufie baba emianu fiangbe bawo. No ga ogo na we ha kedi ragbon kedi pa ni. Muji no do ga we mara mo gogo. Edi Jesu Christ na nyama isa wa ya we isa happy Father's Day to all fathers yesterday. Ira ya wa be edera o. Ira ya ni ragbon kini re yimi. Wa be edera o. Ibota Humphrey, Ibota Humphrey, Abokia o. Oya fe no yere wa Abokia. Ma aso ni awo. Na, ma woge ilawe, Oghe ewo ni rotedo. Ilawe, Oghe ewo ni rotedo. We na ya nyi rotedo. Emi no rotuto akanto ogo piano ogo kuno. We na ya nyi rotedo. Ma agwa kan na. Ikpedisi na awa ya agwa kan. Oghe eni wan no. If you no can't be ata, no can cool, but cow we cool, but I know. If you no can't be a minute pay young one head, when a young one I had, when they are duck here, when they are on the head, when they are the old head, when they are bow head. One comes on. I go, la we know what to do here. But maybe I get bí na ká gbọ́n yìí ẹ̀mẹ̀ ọ̀dọ́ tó tọ̀ ó gbọ́ lọ màmá gbọ́n ọ̀pá gbọ́n ẹ̀fà gbọ́n ẹ̀hà ẹ̀pà wà gbà lọ òbú wà ẹ̀nà wà gbà lọ ẹ̀mẹ̀ ọ̀dọ́ wẹ̀ wù gbọ́n ọdún wọn ọdún má bẹ̀ ọ̀wé mà ọ̀dẹ́ o èdè wọn ìró wà dẹ́rẹ̀ ẹ̀yà ibi ẹ̀ka nìrè ẹ̀ bò ẹ̀ á tiẹ̀ wá ẹ̀wò. Wotedo, igwe kewedo, ibieka, ni reevo, ati wá ẹ̀wò.
Ibiaka here, I see Uncle or an Natia. If you're bubble when you rebel. Yeah, but that's a enemy, able. Wow. Ibiaka here, ni rebel. Actually, I cook with actually, wow. Makarita you, Makarita, one of your winner. Ibiaka here, ni rebel. The Dayodare, the Rulare, the Poboyo, the Swiss in one. Sono, Vano, Ibiaka here, ni rebel. I see a cuckoo. Ya. Ya, Baitia. Wow, Atia. Wogireba. David Ogireba. Wow. Nenami, ebo. Okay, I'll go your wo. Hey. Go ye ba. Hey. Oh, bye, ba. Go ye ha. Oko. Go ye na. Ni one is over. Your body. Oh, if you can't very level. Ate. Wow. Bogireba. I may ba. Go ye na. Go ye san. Go ye ha. Go. Hey. What ye na? Oh yeah, na. Hey, Ibeka ya di rebel. I see Uncle Coco, you very ya. But that's young. Okay. Emi Ray or Bible. That's young. If not even na. Oh, Emi Ray Oba. That's my one. Emi Ray Oba Ewu. Emi Ray Oba Ewu. Hey! Ibeka ya ni warebo wa very ya. Edo tia Emi Ray Bible. Yeah, Aigbe. Ho! Aigbe. Okowen. Etiosa TV. Igaro Bible. Oya iwo. Igaro Bible. Ewiro Bible. Igaro Bible. Okay. Ogbe na. Nari na. I know that. Constant Abusawan. Ewiro Bible. Ogbe so wa. Abusawan ogbe so wa. I know a beach. Agaro Bible. Okay. Mama si enu we yawo Agaro Bible. Okay. Ya ti ya ibo ma ti enu ya. Ni awon. Emi ro Bible. Emi ro Bible. Oba nya wo emi ro ruwe. Ebi ka ya very. Obi ke wa ko body ya. Woo! Are, I don't have one. Obe do. If you not can't be if you have one bono, why go? Emire Obabo, Akela, wa. Emire Obabo, Akela, wa. I will be Obabo. Yeah, one day be canning, and do like me over here. By Ilya, by Itio to me, Illa. Yeah, by Itio to me, Illa, Becca the level. Yeah, I got one. And I do loud to away that year. By Itia, yes, one, wa. Wa. Ibeka the very able, ya. Yeah, that one day, and do loud to not wa. Look, wa. Look, go in, go in, na. Oko, if you do no, if you do, but you one day, if you never right here. Going, going, ga, ha, going, going, go. What get, what to be. Oh, my, what to be. I get, okay. Bigger than one day.
ihonri eyanki na pa be ka gegegegere ya you like o to me ledo che ihonri I don't agbe Chosa TV owi gbama amaye se wa amaye si gbama don't free gbinosa igbama amaye so do abusama igbama amaye so do beach another beach gbama amaye se wa the kind one day we o yeah ga like gbama we rio yeah the kind one day ya we o yeah one so dia awa ki gbama rio no rio gbama ihonri the kind one day yani junior secondary na junior secondary ihonri eyanki ihonri ihonri no wo na do ya wa ge o ehe go ihonri akela ihonri akela yaga ipabi ihonri yan do la even in secondary school the high school ba yi ti abi do kutu ni ari la ihonri yan wane ya do la owi we bi do ko give yan gwa so aba ko yan gwa gbehun oko ba yi ti yan bebo yan do la to pa ba yi ti o ni aya so yan do la wa ita mu wa na o yan ki on re pa yan do la o tu na te wa o wan ko wan no ipari on re o do la o tu na te wa ho mani wa bi gwe ma wa ye o okay o going owo going ba going ha going na going go ipari on re yan do la o tu na te Yoga. Tiengwa gbin, tiengwa zoko. Hoya, tiengwa wemiya. No keke na yoga. Bewo. Hoya, yoga. Aigbe. Abusama, wegele. Àwọn eso do ye. Eti o sa aga roba agbara nina. Yoga. Roba, okay, yoga, roba, yoga, okay. On free egnosa, egele, amaeso do, iya. Awake, yon power like it, mano. Yo, amami on gbe, I'm not beach, or egele, egele, yoga. Only to no kind of waka la, ado la, we don't know. Yeah, na gehu yoga gehu akubo na do yama na yoga no rebo ni àwọn gbon dugbo ni àwọn gbon deki ni àwọn poluge ni àwọn poleki ni àwọn gehu abana we na via piare abana we na via owere you know yoga mama yoga ya nze pe yoga bi an ri yoga akela uko wa yoga akela wa de ke dian ila na ke yoga pa uko ben na ke yoga pa bien ila wa uko na ke yoga pa yan la wa bien ila on na pe yoga do yela
Okoven. Can go your can go ye ba, go ye ha, go ye na, it didn't want to know what you bonia. Oh, go ye na, go ye san, go ye, hey, go. Woohoo! Yamado. Ya que o rapaz lá, egele. Você cabe o gabinho, polaki, Odo la egele. Egele, the able-bodied man. Egele, no more weather there. Dege no, dege okono, dege ujaya na yasimi boba no egele no. Egele, egele. Yo, egele. Agbe. Abusama egele ogba ha etiosa egele ogba igbilosa ogbe egele ogba yan ha wa gbe apopo ni yan ha ni bonu wa ye mota wa no ye do egele yan ri e wa no obe do ya ja go wa no awon na o asu wa no mianu wa ge so asu wa no mianu Yoga on the plural. Yoga, Akuan Kubura, yoga, or I don't know what yoga. Yoga, Tebe, eagerly, near my head, ye, equal at ye, yoga, Tebe, eagerly, near my head, ye, equal at ye, Okume abi yoga ya ma edioku abi gele so de ma be edioku oben do tia ari tia o ari tia o ni mo ani ro wa ipia akana ipia nda edira ari ogoji na ipia ni ma edioku yoga kebe egele so ma edioku ya bi egbeta de ari tia be do Wow. Wow. Huh? Okay, Ogwo. Okay, eba. Okay, ha. Okay, ne. Okay, isen. Ba. Okay, isen. Going. Hey. Go. Okay. No. Ibama. Young man. Ibama. A young man. So I yoga. Yan said no, you could my yoku. Yan wa bon wait at there. It's so better. Egele so biro. Betu. You my baby yoku. So pan yan ben no wait at there. What the yan? Ibama yan. Yan Ibama. Igbi amia. Ibama. Oh, anaki I riba constant abusama igama yan gbona we igama go igbi mi igbama to ma gbagbon ogbe ana beach there we don't or we igama igba gbi adi bi ba chi ono igba ma you know o sage odu wa bo kan o Constance abusama igbama gbe igbama no o ba le yedo yama oko wa so yi mi ami egbe a ope na ipa wo wa pe na ipa wo wa obede ni a o me na kata de si egele akela wa egele akela wa ihore akela eoga keoga akela egele akegele pa de no wiki bebo uko ebo utedo akana akegele pa de wala wa
Oh, wa. Oh, wa. Okian goyi owo, okian goyi eva, okian akegele pawaila, goyi aha, goyi na, goyi, gone. Yaba. Ni wa yin wa ga he. Akegele paila odion. Aduzo odion. We don't want to know bebo. Na really da no mo weda de odion. You don't have in sebebo. Odi oni odion. Odi oni odion. You don't know. You choose a TV odion. Okay, obey. Abusoman Okiagele. Okagele oni ino wan gigele oni okagele. Akagele pa okagele ila o run pakekan okagele run pakekan odion agila. On fi igbonosa odion gbe. Okay. Efewedo odion gbe. Okay. Sageduwa odion gbe. Anan beach odion gbe. Abusoman odion gbe. Nya hia wa won. Okubo ni nya hia. Yama. Ishagwa hey. Oghe do no. Obede o. Hey. Ya di ago wa no wa na o. Ya di ago wa no wa na. Ge o. We abo. Amien edion neha. Dege. Edion nene. Kebe edion ni wa. Oko webo dimakere. Webo amien edion neha. Abebien edion nene. Ko kebe edion ni wa. They don't hear about edion ni. Edion neha. On the edion no wa odion. Bebo. On edion neha. Akiwa ipa emi edion nene. Aga bi edion nene abiga ina. O fi aye ne. Aga edion nene. Akiwa ipa emi owi. On the edion ni wa. Edion ni wa. Okay, I'll go your wo. Okay, I'll go your va. Okay, I'll go your ha. Okay, I'll go your dan go. Hey. Hey. Go. Go. Edion ni. All right. Edion ni abi gbera ba edion ni hiyan. Edion ni hiyan. Mo edion ni hiyan. Ami edion ni hiyan. You don't know. Agbe. Abusama edion ni hiyan. Gbe. Ha! Ofewedo Dionise. My da mi Dionise o. My honey. Dionise. My honey. Waga be mi so ko mama honey. Choose a TV. Edionika o. Nika o ni pa ne. Ni wan ni pa ne. Edionika o. Ni yare ga o. But Edion ni ragbon ni ko an yo. Another beach. Edion ni hiyan. Gayo. Hiyan. Ni ri on ni hiyan. Edion ni hiyan. Agbasi yo ran. Apobo de bi do. Ise gba ya. Obede o. Anyone ro wa bi yo bore.
Ala o. Ho ho. If you were do where? Ho. Mwe oh mwe ire. Okay? Ikwe Eva ne ivie edo nikpia kuwe ason oi wa kebe wa ikwe Eva ne ivie edo nikpia kuwe ason oi wa kebe wa okuwe o ikwe Eva Diviedo nikpia kuwe bason ya akukuwe bason Eva no oni ati bati kuni Eva no diviedo nikpia wa mboku ason oe wa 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 wege o ikwe ekuye ko wa ekuwo wa o ikwe bukiaba odo ikwe Evano ni bia do ni ka wako wason aso ambi gbesa mi ku ba fa so pa aso wa mbo no wason de mu de ki pia ya sikuko ya do akuku na kana ani ko ba yo ani ko bia de ki wo ba ya o ani ko ba yo de ki pia bia do no. Okay, I'll go your wo. Okay, I'll go your va. Okay, I'll go your ha. Aha. Okay, I'll go your ne. The blacky pia, no. Okay, I'll go your say, oh, okay, okay. Okay, I'll go your say, go, ha, go. I'm here. That's so boy, you ikwe vani beki pia ko ekpo zere no ke kebe event ekpo kebe event ekpo ado agbepo event ikwe gbepo ikwe event beki pia ikwe wa no asomo bukiaba ijo wa no ekpo kebe event aigbe abusama ago beki pia de ge ya ti mi apago wa ni o ekpo van ko ebe ti pia van ko so ago ikwo ago ye etio sa tv event ogbe gbopawo event ogbopawo efewedo event ogbe ekpo ogbe Eva efewedo gbe Eva obiedo no annual beach event ogbe abusama ekpo ogbe event ogbe annual beach ekpo ogbe annual beach gbe Eva abusama gbe Eva efewedo gbe Eva etio sa gbopawo papo body obiedo Segwa ìfẹ́ náà kiri epo yàmà ìpìà ọgbẹ ìpìà ẹbí náà ìpìà owó yàtà náà ló àná àyàtà ó ìpìà oríkò yàtì agọ́wà náà àwọn náà ọ̀dẹ́ o ìfìwọ̀n yà rí ẹ̀gẹ̀dẹ̀dẹ̀ nùgbẹ̀ náà rọ́bù kan ìwọ̀n Eva na so ye event we wa inwe Eva na so ye event no ka ro we wa no gbogeba
Ikpeka noto. Wa. Oze no. Wa. Ikpeka noto. Oze. Wa. Oze no. Wa. Oh. Gana. Egbo. Oi. We wa. We wa. Wa. Wọ́n ní ọ̀nà kan rọ̀ nípò gíba. Ìpè káàdó tọ̀ wá ọ̀sẹ̀ náà wá. Ìrí ẹ̀dọ̀ wà láàárọ̀ o. Èdè wà nínú wà yí òbọ̀ ní à wà gbé àrẹ̀wọ̀ wà gẹ́gẹ́ o. Ìwé ìvànàṣó yé fẹ́. Òkìyà àbẹ̀gẹ́ mà wà lẹ́yìn. Ìwé ìvànàṣó yé fẹ́. Ló kàn rọ̀ ẹ̀. We wa. We wa. Nupo give Ipeka no to. Wa. Oze no wa. Woo! Wala ru. We wa. We wa. Ipeka no to. Wa. Oze no wa. Àsomọ ìgbé. Okay, I'll go owó, goyi eva, goyi ha, goyi na, goyi. Go. Woo! Bakwa. Òpè náà ipa wá ẹ̀yọ́ wa náà. Òpè náà ipa wá. Lókà ọ̀rọ̀ rọ̀ gẹ̀. Wé event. Nípo gí àrùn rọ̀ ọ̀ ẹ̀. Yéé. Òhun à. Ní ọkà náà wákàtà. Àyà vẹ́. Wé Yay! I'm not telling you, I still go, I haven't. Yay! Waving. Yay! No, can I? Ikpeka noto ebube ozino de orima. Ikpeka noto ebube ozino de. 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 Shegwai. Bakwa. I gbẹ constant abusoma gidigbo ọbẹ ìyàwó o ìwọn bẹ níbẹ kí n gidigbo àwẹwẹ yéé ìwé tí àwọn ẹwọ náà bẹ yí máa máa tẹ yọ rere gidigbo yéé event yéé ìyàwó abusoma ìyàwó ètò ìsà. Wevin, tout ça, si ça veut bien. Wevin, et bien non. Wevin. Oh ouais, moi je les boutons. Et tout ça, ouais. Oh ouais, moi je les boutons. Et voilà ça. Oh, tu vois, moi je les boutons. Oko rẹ o tí o sà wẹ mọ eré lè gbóná ìbáyọ honey dán o àná bí ìjọwọ gidigbo ọyá ìwọ abẹbí ẹ náà àná bí wẹvẹn ìjọwọ náà wẹwẹ jẹ ìbánadọ wẹ jẹ pẹkadọtọ ebubọzẹ nọdẹ pẹkadọtọ ebubọzẹ nọdẹ ọwẹ ebubẹ nọdẹ nọdẹ pẹkadọtọ
ebube oze no de ikpeka noto uno ebube aga ven oto na ri owe yini ebube yini o akpo kenari owe yi o wa o ekpo ebube ozo no de ekere wana gbagbe afi bai o wa mo ibuto gbe na ya ekpo bo peka noto ebube ozo no de ọ̀gá yẹn nà tí ó ṣàtìbí ọ̀gbẹ́ anábìsì ọ̀gbẹ́ anábìsì ọ̀gbẹ́ ìgbédìgbò gidigbo ọ̀bà àwẹ̀ rí ẹ̀nà ọ̀bí gbẹ tí ó ṣàtìbí àbùsọ̀mà ọ̀bí gbẹ gidigbo ọ̀pọ̀ níyà ẹ̀ nẹ́. ìṣẹ́gbọ́ ẹ̀dọ́nà dùn. On a eu que a torre vene no ike mo ikuva ma ha eba o even ke be epo no ike ma ata na ogi po iri na ikwo ga gbera o gba epo iyan regi we o wa Wa. Ìgò àgbẹ̀rà ó gba èpò tàbí hàn rè yẹn wẹ̀ ó wà rẹ́ wà. David hàn rè ta ọmọ mi náà hàn rè ta abẹ́ ìgò àgbẹ̀rà ó gbèpò ìgò àgbẹ̀rà gbèpò ìhàn rè náà ló gbèpò ni yẹn wẹ̀. Oh, wa. Re, wa. Aya so na mi. Re, gi aya so. Abi o no ta o. Iku, aka na iku agbera ogbepo. Akwe o going owo David ihun re tabi ko mi an gbe agbepo o going owo o go goye ba goye goye na goye go iku alogbepo gbera ihun re ya ate Ogboy rege Ogboy rege Ọ̀dọ̀dọ̀ Ogboy ọ̀rẹ́ ọ̀wà dẹ́rẹ́ uwe ugbani na kpokpo ni ọ̀dọ̀ Ogboy abiko ni Ogboy aki ekwege awa Ogboy rege Ogboy èmi náà ó nà máa yé ọ̀nà wà ní Ogboy n'ẹ̀rọ òní epo ìhóòwé ná àmà ìrìnà rúgbé wa aka mi kò ebi kíkó ni gbá ògò bọ̀nà epo ní yé bọ́ni yá má bà orí ọmọ ọlọ́pàá ọdẹ Ogboy àìgbẹ̀ tí ó sàtìvì Ogboy gẹ́gẹ́ ọgbẹ́ Ogboy mo bọ́ náà Ogboy gẹ́gẹ́ ọgbẹ́ o ẹ̀fẹ̀wẹ́dọ̀ Ogba gẹ́gẹ́ ọgbẹ́ ìjọba gbàgbọ́n ọ̀gbẹ́ ẹ̀gbọ́n bí ẹ̀dọ̀ yànkì àbùsọ̀mọ́ Ogboy gẹ́gẹ́ ọgbẹ́ o ìgbìlọ́sà Ogboy gẹ́gẹ́ ọgbẹ́ àná ẹbí Ogboy gẹ́gẹ́ ọgbẹ́ ayáwa ẹwà nàtà bí bẹ̀kí kò ní ẹ̀mẹ́ bó màdé bẹ̀kí gbà máa yọ rẹ̀ ma yare Ogboy gẹ́gẹ́ ní àwọn òkè náà máa kú tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ ẹwẹ́ if no good go body àwọn Ogboy náà máa ń nà wà àgẹ́ àwa ìwà máa tá sẹ́wẹ́ dẹ̀ o wà bí wà o iṣẹ́ gba ọ̀gí pé àtàzọ̀ dáná
I took to mwe. Even the cry here, even the you, I can want the I say, Baby, Rabbit, Hava. And Bonia, Eminia, ye around there, Nikao, a woo. In the near Sayoto, yeah, Ogi winner, Ogi wobo, Oge electricity, Oge wine, Ogi you, Oge will be. Yeah, you know, my arrow, and you put on every time I need it. I will have my two yao. Wabe Edirao, Wayafe Navila, Ibuna, where Navila, you fathers. Happy Father's Day to all fathers. Yeah, Nirak Miafe, happy Father's Day to you all. Owesu, Titan Magbari and our Wesi, Abu Shavan Wesi, Adal Beach, Wesi, Glusa Wesi, if you do Wesu, Etusa Wesu, awe ni ko mariana afima yo na ori kwa ma adota mana ire ma de ba ori ko de o ma de du de enya etian wa ya na de so agbe wo wa nu wa o abi ada kwa o ya kwa odi e ke usie wa ho wa ge wo wa o iri ma ni ro wa ison de ba wa we se we wa do ya ku ni ogedo so ba no we mi na o ku na wu nu wa o even wa we u ja fe o de fe nu era wakin ededebede no koda wakin wa so oge do wa gun yo aba to pe do wa mayo so wa gi amu ma mi ma bo avera wa ni ro ke nipa age egun mu ma ne do mi ma ebo wa ge gi egun mu ma mi ma ebo edo wa hawa mama kiri na gira ga yi omuru opungbe omuwu eyan yi ogberu eyan yi ogberu eyan yi omuwu eyan yi edo wa na wa ni ma en negbe o so sa bo de ba ma se o ba wa ino redo o ito ipebe kete ere ga ma wa ga ma o yo pe won dugie na ba ilo bo ewi o ise baba to pe ise aweso omo ye futo obi kan kwe bege na aya do wa vie o bagbe ade so ba de ba wa ya fe o baba do o wi ye do wa wa tin ya de 10% wa ya do akuyo wa baba